وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من النار إن الله لا يهدي القوم الكافرين لطلعه ذات النبي يوسى
Ìgbà ṣe lónìí lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọ́kọ̀ wípé a máa ń tọ́kàn, a ń ṣe tọ́kàn ni. Ìjọ́kọ̀ kí ni? Ìjọ́kọ̀ fà tún pápọ́ lọ́wọ́ ọba. Ọlọ́run èyí tá a bá ṣe tọ́ ta ń pẹ́ dákun bá wa fẹ́ lójú kọ́ bá wa gbé lárugẹ. Mọ́jà rí bínú rẹ ọlọ́run ọba. Ìtọ́ bá kù díẹ̀ kà tó ọlọ́kùn oríjì wá. Àwọn bí ọ̀ gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa. Ẹ̀mí líle jìnnà sí tọ́lọ̀ ń bínú sí tọ́lọ̀ ń ọ̀fẹ́. Tí ìsìláàmù ọ̀fẹ́ ọlọ́kùn bá wa fi sẹ́mi ìdíyìn náà. Gbogbo bá ti ń ṣe wá sí lọ́tún lọ́sì ọlọ́run tí ó lè máa ṣàǹfààní fún yín. Ọlọ́run bá kọ́dá kókó ṣàánú wa. Torí pé bó ti rí òní, wọ́n sọ wípé kápò gbogbo tá a ṣe pọ̀ lẹ́ẹ̀kan náà. Anabi Muhammad, mo máa rí ọsẹ náà. Wọ́n ti gbogbo yóò téèyàn bá ń ṣe. Tí ọba ti ń sí ìrántí ọlọ́run ọba níbẹ̀. Ẹ̀gbọ́n kúlù amúrindì báàlì. Làmù yóò kúdà àbí bísímìlá. Àwọn làmù yóò ti kà fí ìsìnmù lọ. Àwọn wa àbùtàn. Ó ní gbogbo olówù téèyàn bá ń ṣe tó pàtàkì lọ́dún ẹni tí ń ṣe. Ṣùgbọ́n pẹ́lẹ́ tó kò sí ìrántí ọlọ́run ọba níbẹ̀. Anabi Muhammad ní ìrépè nìkan náà. Anabi Muhammad ní òtún bá ń tẹ̀lé nìkan náà. Báyọ̀ wù kí nǹkan náà pàtàkì tó lọ́dún ẹni tí ń ṣe. Báyọ̀ wù kí nǹkan náà bàbàrà tó lọ́dún ẹni tí ń ṣe. Tí ọba ti sí ìrántí ọlọ́run ọba níbẹ̀ ìrépè ni. Ẹ gbọ́ mi dáadáa. Tá a bá wá wo ìtàn Anabi Muhammad. Ìtọ́ wí yìí. Tá a bá wo tí ń ṣẹlẹ̀ ní Zamani wà yìí, a rí wípé nǹkan náà ó ti ń ṣẹlẹ̀ ìgbà gan ti ń túmọ̀ nǹkan yẹn fún wa. Torí pé ayé ti yọwọ́, ìgbà ń tàṣà wípé ọmọ táyé bí ìlàyé ń pọ̀n. Táwa náà bá wá wò, a rí pé ìgbà ti dìdàkudà ọmọkọ́mọ nìgbà ń bí. Ọmọkọ́mọ nìgbà ń bí lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n bóò ni ìgbà bóò ni òtí ní ìgbà ọmọ bíbí mi àti yín lọ́wọ́. Báwo ni ìgbà òtí ní ìgbà ọmọ tó mímí àti yín lọ́wọ́. Eré èyí olókùn tẹ́mi àti yín tó yẹ kásá. Ọlọ́pàá tó jẹ́ wípé àgbọ̀dọ̀ má máa sí wa létí. Torí pé àgbọ̀dọ̀ sọ wípé ayé bàjẹ́ káwá sọ páàní máa rára wa létí tọlọ́run. Tọ́lá ni tí ẹ̀gbọ́n ó sì gbọ́, wọ́n ní bá a bá gbóyá nú odó. Tá a ṣebẹ̀ nínú èpo ẹ̀pà. Ẹni tí ó yọ̀ ó yọ̀ ó, bó ṣe kéré mọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà lọ́jọ́ yìí tó bá yọ̀ òkà yọ̀ bàjẹ́ tó. Ayé ò ní bàjẹ́ títí. Débi ká má rí àwọn tí wọ́n sì máa tọpa àyọnú ọlọ́run ọba. Nígbà tó bá wípé nígbà tá à ń sọ wípé ayé tá a rídí òní náà. Àwọn ẹni ẹ̀sùn bẹ nínú wa. Báyọ̀ ṣe wá burú tó yìí náà, a ní sáyìí máa ráwọn ẹni ọlọ́run ọba. Ẹ gbọ́ mi dáadáa. Ẹni ọlọ́run ọba lè wà nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹni ọlọ́run ọba lè wà nínú àwa tá ń sọ fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹni ẹ̀sùn lè pọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹni ẹ̀sùn lè wà nínú àwa tá ń sọ fún yín náà. Ọlọ́pàá tó jẹ́ ìpọ́lọ̀ lọ́mọ ni rẹ̀. Ṣùgbọ́n ọlọ́run ọba tó mẹ́ni rẹ̀ ògùn ẹ̀gá tó wá júwe àwọn ẹni rẹ̀ ìmáàmù màlìkí ó ti àgbà wípé ìdálọ́mú yẹ̀kún lìláàyè wà ní yùn bẹ́ẹ̀nàl áwòlìyá bẹ́ẹ̀nàl ọ̀làmáàyè pàlẹ́ ìsàlìláàyè àlàl áríbi wà ní yùn. Ọ̀rẹ́ wa dákùnkùnrin ọlọ́run jókòó síbìkan máa ti sáà ti àtẹ́ńṣà àwọn èèyàn please we need the audience attention. Ìmáàmù màlìkí ó ní tí a bá sọ wípé ayé tàwọn títí kò sẹ́yìn ọlọ́run láyé mọ́ wípé ẹni ọlọ́run ọba wa kéré láyé. Ìmáàmù màlìkí ní ìwọ̀nba òkà kékeré nínú àwọn ẹni ọlọ́run ọba tí ó ṣẹ́kù láyé náà. Ó ní gbọ́dọ̀ wá àti sáàrin àwọn àfáà. Ó ní tí ọba sí ẹni ọlọ́run ọba nínú àwọn àfáà mọ́. Táwọn àwùjọ àwọn àfáà àwa bá ẹni ọlọ́run ọba láàrin wọn.
fàlẹ́yìnsà ni ráì alàdà àríntì wà ní ìlú. Ajẹ́mi pé ọlọ́run ọlọ́run lórílẹ̀ mọ́ náà. Ọlọ́run ní ọ̀rẹ́ lórílẹ̀ mọ́. Akíyanà rúbà bìjẹ́ ní ẹ máa wọlé ẹmọ rọra yín bàbá ọlọ́mọ abẹ́lẹ́yìn. Ọlọ́run ní ọ̀rẹ́ lórílẹ̀ mọ́ nìyẹn. Nà áàm ọlọ́run ọba àlékè ọlá. Òun náà ti sọ wípé ó buwọ́ lù wọ́n jẹ́rìí sí i. Ó ní ìnáná yàkàṣá lọ́hà. Mí ní ìbáàbì yín ní kúlà máa kù. Ìnáná yàkàṣá lọ́hà. Mí ní ìbáàbì yín kúlà máa kù. Tọ́lú nípa àríwí ẹwà àtìgbà tá a ti dé. Abẹ́ ẹ̀fẹ́ ti sófo. Bàbá ọlọ́mọ ọlọ́run lọ́mọ yẹ ìdàpọ̀ pààrà abẹ́ tẹ́ǹtì sínú ilé inú ilé sábẹ́ tẹ́ǹtì. Àtá wọn dá mọ challenge bàbá ọlọ́mọ pé ṣé àwọn tí a wá bọ̀ yàyọ̀ ọmọ. Ṣé ẹ fẹ́ràn ara yín débi kẹ́ ẹgbẹ́ òtira yín ní àsìkò yìí lásìkò tí àwọn tó bùkátà sáwọn àbá tó bùkátà sáwọn tí wọ́n bọ̀ ọdún kò lọ́dọ̀ àwọn àbá. Ṣé ẹ fẹ́ràn ara yín níbẹ̀ ni àbí agbára tẹ gangan. Kọ̀ká ìjókòó rẹ débi kí o lè ọ̀gánáìsì wípé bí mo ṣe dákẹ́ẹ̀tù ọ lọ ní wọ́n ní ẹkún késàrì ní ti késàrì ẹkún tolúwa fún olúwa kó tó di wípé ẹ fi oúnjẹ síkùn ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ ọlọ́run ọba sọ́kàn ti tolúwa ni ọ̀rọ̀ ọlọ́run ọba nínú ọkàn títara oyún lóúnjẹ mí. Títara lílo oúnjẹ ẹ̀kùn kó tó ka àsìkò oúnjẹ ẹ̀kùn kírẹ́tà kọ́kọ́ jẹ oúnjẹ ọkàn kẹ́ ẹ fi ti ọkàn kọ́kàn kẹ́ ẹ sì fi ti ikùn fún ikùn. Ìnáná yàkíṣẹ́ lọ́ra mi ní ìbáàdé ìrànlọ́mọ. Ìjọba alálàpá majority of ẹ lákàtí ẹ mọ́. Báyé bá ń bàjẹ́ ẹgbẹ́jọ́ bàjẹ́ lọ́dọ̀ ọtí yìí. Báyé bá ń bàjẹ́ ọ̀kan náà àwọn àbáàbá tó mẹ́rùnmọ́rùn yìí lọ́nà ẹ̀ ni. Ọ̀sẹ̀ tó lọ kẹ́ ń jó ní nígbà tí sẹ̀lẹ̀ tó sẹlẹ̀ ń jó ní tó sẹlẹ̀ tó gbajúmọ̀ yẹn. Ọba ni ha ìdòwò tóun lọ tọ́láwò sí gbòòrò mọ́ àtúrayẹ̀ bá gbòòrò díẹ̀ tí a. Ọba lọ gbòòrò láàrin ọ̀sẹ̀ nídọ̀ ọdínmọ̀ tí àwa kì í kéwú. Ọba lọ tọ́láwò àtún máa kéwú lálàmì sí pẹ̀lú. Ìdọ́gba tẹ́ pé bẹ́ẹ̀ bá ń sọ yín pé ẹ pé ewúdọ́ láàrin wájú adépọ̀jù tó ní tẹ́ ẹ bá rà àpá ẹ sọ wípé ẹ̀ tó bá ní kí lòun pé ẹ sọ wípé kí ló ń ta ayé òtí bàjẹ́ tó bá yìí ń gbà náà. Ìnáná yàkíṣẹ́ lọ́ra mi ní ìbáàdé ìrànlọ́mọ. Bàjẹ́ tó bá yìí ń gbà ni. Ìnáná yàkíṣẹ́ lọ́ra mo kí ilé ẹkú jókòó. Ìnáná ìbáàdé ìrànlọ́mọ. Ìnáná yàkíṣẹ́ lọ́ra. Àwọn àpá ń gbòòrò ọ̀gá. Ètí òun kún gbòòrò. Nàmá yàkíṣẹ́ lọ́wọ́ mi ní ìbáàdì ilé
Alẹ́ fún àwọn mẹ̀ta abẹ́ gbàtẹ́ lọ́rùn. Alẹ́ fún àwọn mẹ̀ta alẹ́ abẹ́ kọ́sẹ̀. Ó kálukú kú
wọn fẹ́ sùn dundun ọ̀rọ̀ tá ìlọ́pù mahama ń sọ fáàrí ní ọkọlùkù fẹ́ ẹsẹ̀ kó tó dún kọ kó tó dún ibi yìí fún ìlọ́pù mahama ìlọ́pù mahama ṣàfaradà ni bẹ́ẹ̀ nínú ọkọlùkù àpá ńwá lónìí yìí àfaradà tá ìlọ́pù ṣe ní tójú rẹ̀ rí wàhálà tójú ẹ̀ rí ìpínlẹ̀ tójú ẹ̀ rí àfaradà ìgbọ́dọ̀ àwọn alákùnrin tí wọ́n mọ̀rọ̀ ọlọ́wọ́n bàbá yìí sọ̀rọ̀ kí wọ́n kẹkùnrin sí yín lẹ́bí kí wọ́n jọ kẹyìn súnmọ́ ọlọ́wọ́n bá mẹtọ́rí tí àwọn èèyàn látara àbàjẹ́ àwọn àsáwọ̀ nínú àwọn tó ń gbẹra wọn láàbá tí ó ń gba ìjà àbá ló kọjẹ́ wọ́n múra wà ní lórí wọ́n sì ń ṣe fẹsẹ̀ ìtánì láìla ìlàlá ẹlòmíì fi rúbẹ̀ sí àgbà ìsìnkúwàbì ẹni tó yẹ ká bá lágbo ògbà bọ́lọ̀ wọn bá mẹjọ́rítì tí babaláwo ò lè lé ẹlòmíì lé ìdí ẹ̀sẹ̀ ìtánì gẹ́gẹ́ tó ń gẹ́ bá rí tó ń kúrò pé ha ọdún wo lọ dá sí àwọn ọgbà lẹ́ni ẹlẹ́gbà rẹ ẹni tí ó bí àwòrán ẹni ọlọ́run ọba wọ̀ àìlè tó bà lọ́bi ṣe tó ọ̀nà. Àwọn òsínú àwọn kábẹ̀lẹ̀ ara ju ara wa. Ṣùgbọ́n tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀,
ona ni wipe bi o ba si eni olohun oba launga pa ma e gba po se eni olohun lori le o a gba mi dada ti o ba se eni olohun oba ta ba ni re eni olohun launga pa ma a je ko se eni olohun lori le ma ni awon ko ti wa ti won to ko ti ba olohun oba olohun oba le ki ola ni qur'ani gbogbo eyin apa e da pe ja tun ara se Now we know that people go, but I don't want to get your way. I'm not a kid up and I'm not a kid up here. I know about the bad that you can do any good or any other man or money lower. Tell that I'm in the tower, don't put on. I'm a little bit. Tell that I'm in the body. I love it. You might not do that far. I mean, love it. You might go live in the door. Don't buy that far. Qur'ani, I need to do Qur'ani, Qur'ani ni da.
if you told him about that, you will do all that to my business partner. Are you a cartoon? If you don't look at people in your war, if you're war, if you're war, you make it up. I'm not going to be able to do it.
pa lala pa apa won se ru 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 won ma pa won apa 30 minutes won ka ti kan won la won fe ceremony e ba ku eni ko ta 20 ta ba lo gba hall won ni kini se o lo nsi ma lo ri oko ti wa lo ri pa won apa ku won fe ceremony ti eni o ta 20 o ti ceremony e ta mi lo eni to pe ti je se ko ko ceremony awon apa ni o wa me gbo won wa awon apa ni Baba Come on, touch with your best engagement. Come on, for engagement, you know that. We need to go for another part. We want to tell our four party engagement. Come on, that's our own. But I will make a move to Bani. We will make another part. If you want to go to our father, you want to go to our father. Our father, our engagement. What do you want to do? Come on, I will let you go to our father. I will be a song for come on, father. Let me read back my car back. My car for anything. And then say, Oh, yeah.